Ta wa sere fun brother Titua. Asire ni ba lo sogbo. Ala sisi jaba. Omo to so ba su. Ago guta si jaba. Omo se di te lawon. Iya la na la de de musi. Ta wa sere lo na la ba isu. Lọdọ ta siri eni ba ona la ta ma se lale ko esi ya ti se nje sosan osan la se leni iyen lo na la won mo se ni te iyen lọdọ asiri eni ba o ona la de o won mo ko ba sin ba su. To ba jalagbara ni ilu Eko. To tun jalagbara lori ole. To ba jomo Iko Lakure. To ba mo eni ilu Osodi o. To je jagun jagun ni fe han. To ba ti do sogbo ko ya se noma. Tori oju e to le yan. Oju e to le yan. Oju e to le yan. Iya lo ma ba be ha. To ba dada. Ole lo to ba da ole lo to ba da ole lo to ba da da ole lo to ba da da ole awon asiri eni ba ton ba mu e ton ba mu e ah iya ni ton ba mu e ton ba mu e iya ni ton ba mu e ton ba mu e iya ni okay. To ba tun so blo to ba demo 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 ewon ni to ba tun demo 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 ewon ni to ba demo demo ewon ni awon study fm to ba mo ewon na lo na iba do ni le le ole fm eh ebi ko askari ma ri o ko so mo ni tohun ba na won e to ba de mo ni waju fm ton ba mo e won ni ton ba mo e eluku ton ba awon eluku ton ba mo e awon eluku nuku mo anu yo mo ti ba na ton ba mo to ba de mo ton ba mo ton ba mo e won ni ton ba mo e won ni. To ba wa demo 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 iya ni. To ba demo baba iya ni. To ba tun de injunction lo sogbo. To ba kalaja temi ba npa o ma yo. Temi ba npa o ma yo. Temi ba npa o ma yo. To ba foju kalaja Olorun wa o o ma yo. Temi ba npa to ba se pe to je ni so o ma yo o ma yo o ma pa o ma yo o ma yo to ba foju ko lohun wa o lo je lasun o ma yo file temi ba pa o ma yo iya wa lohun o ma pa o ma yo o ma yo wo ẹyin tó mi mọ dúpẹ́ ẹ wà ní ọjọ́ jájá báyìí ló fẹ́ ètò. Ìgbà yẹn ẹ yẹn sì bàrà kọ́ tó. Ọmọ ọ̀ṣẹ́ ní tẹ̀bà ìṣú. Ọmọ ọ̀ráyé ọ̀tẹ̀ ló dún ẹ̀ o.
Baba Nuga. Le Baba Nuga. Ah, d'accord, d'accord, Baba. Baba Nuga. Le Baba Nuga. Non, non. Mon chéri, Allah. As-tu vu si loin, Sultan? As-tu vu si Ati wa si ilo shoko basu Kati monyonde Ati jago tenue kota ye Ama ye mo a o Ape be a jago tenue kore Ama ye mo a o Ajagun delu eba Ogun state Amoyanwo mo wa o Ajagun delu akure o Akabaje Amoyanwo mo wa o Wama waba yesu yama Oli yesu lu awa yama wahao Ama wana dada Ati shere ni jemu ude Ajaku debe ni u Wama Ama wama Ama wama Ama wana suma wahao Yesu fo kato jolo Akari nilu ayari o Ayo ilu adeye mi ala fi o Amo yon, amo won Amo won won mo wa adada Wanda wa amo yosu mu polo inya Asere ni bebe okiti tae Ekisi state Ama wa wa ma wa dada o Ekisi state alokon Bokbe ekisi ye wa ma wa Ama wa mbe wa ma wa dada Oke Iba esubu, let it go now one more. I don't miss you, my number. Iba esubu, call you, say, look, God told me, I want to give you esubu, I sound. Go out today. Go out today, go out today, go out today.
gbogbo àwọn tá a mọ yìí ó dáwọ́ kán tó accept pé lórí mi wá ipa ń sún oko isì. A máa ronú dáadáa máa bo ní ẹ̀sùn nǹkan tó sọ̀rọ̀ fún ọ́rí. Kó tóbi pé à ń sọ̀rọ̀ a fi ń powó máa bo ní ẹ̀sùn wò ìyá fi ń pò dáadáa ṣe. Tó jẹ́ pé ta bá wà àlù ọ̀sùn lórí o. Tá a bá tún ṣe lẹ́dẹ̀ lọ́la tuntun náà ní ìlà máa rí lójú wọn. Adada bíbọ́ ti bí wà lórí ọ̀lẹ́ dá èrò. Ẹni kọ́nà yóò ṣòwò dábàtú kọrin. Wọ́n ti mọ̀ pé èṣù fún o. Tuntun ló máa mú wá ọmọ òṣèlú náà o. Kò kí ṣe pé bẹ́ẹ̀. Láṣẹ ń sọ̀rọ̀ yìí. Kú táwọn tó kú mọ̀ lọ́dá èrò. Bí o bá sọ ọlọ́run ọba ọmọ òṣèlú náà o. Àṣìwọ̀n pátá o. Àwọn pátá láyé ọjọ́ sí làyíjó wa ṣe ò ti ń kọrin. Wọ́n ti ẹ̀ bí wá yóò sí fún táyé tí bàrìsá àti kọrin. Wọ́n ti ẹ̀ ròdó e. Àti jálẹ́nu ọ̀nù yóò sún fún wo táwọn kọ̀ọ̀lù tí ì ti ń kọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ débi ń ṣe àìbáwọ̀ ń bẹ́ni ìdá. Adébẹ̀ babo ni yóò sún wọ́n kọrin àwa náà kan. Àwọn tájọ bẹ̀rẹ̀ babo ni yóò sún wọ́n kájọ lábẹ́. Àìmọye ló sún sọ́nà àwọn kan àjọ dọ́nà ni àwọn kan àjọ débẹ̀ ṣùgbọ́n wọ́n rí nǹkan mọ́ sọ. Àwọn táwa ń sọ táyé tó wá ń já sọ̀tẹ́. Ó yẹ ká dúpẹ́ bo ní Yéṣu fún ìfọ́nà òun ọba. Tó jẹ́ ti bá ti ìdásá kan àwọn ọmọ òpó wọ́n tẹ̀lé omi ò ọmọ ṣe ìdílé kíkọ rẹ̀ sí ló ń kọ́. Àtún akọni ọmọ pé lásán. Àṣe bọ́ba lóríṣiríṣi o. Àṣe lóbújò. À ń kọni báwọn governors. Àwọn olóòlù. Ọlọ́làlú. Ọmọ ikòlù. Apàṣẹ nílùú. Jagunjagun nílùú. Báyìí Yéṣù wọ́n ń kọ́ àjẹ. Agbára tàwa náà kọ̀ o. Bí o ṣe sáàtì ẹ̀ ló kú wa ìdílé òkè ìrún fún wa ṣe. Ọlọ́run ló yàn wá. Bàbá ọ̀nà lóru. Ọlọ́run ló yàn wá. Bó bá ṣe pé yàn. Wọ́n ti bínú pàṣà lọ́wọ́ mi o. Ṣùgbọ́n Ọlọ́run ló yàn mí o. Ọlọ́run ló yàn mí nígbà sí. Àkẹ́jù ojú ẹ̀ tó lè yẹn. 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 Ìyá ló máa bá bẹ̀ ẹ́ tó bá dá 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 òye yá. Ọ̀dọ̀ ọ̀dọ̀ bá. Àlúbá yóò sì fún wọn àlúbá yóò sì fún wọn àlúbá. Tó bá já lágbára ní ìlú Èkó. Tó bá tún já lágbára lórí ẹ̀rọ. Tó bá tó mọ ìkó lábẹ́ òkúta. Tó bá mọ ẹni fáìbọ̀ ṣàtọ̀yọ̀. Tó bá mọ ẹni. Tọ́bá sọ pé olùbẹ̀yàn 20 ọmọ ní ìlú Èkó. Tó bá ti lè ṣògbò. Tó bá ti dé ọ̀nà làlọ́dọ̀ àwọn àṣírí ẹbí máa ń. Tó bá dẹmọ ìyá mi. Tọ́bá dẹ̀ ọ̀nà ìyá mi.
ba demo iya ni ọmọ to ba tu ọjọ mo yi ko to le dadada yesu mu to tuju pa tuju ju so to ba ra won lugu mo do asari to ba ọmọ to ba demo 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 ewon ewon ni to ba demo ewon ni ewon ni ewon ni ewon ni isikeli lọfà ó gbẹ rí ọmọ ikú ó ti kọrin fún isko iske ọmọ ọfà ó ti kọrin fún ọfà ni o oṣù ògbọ dáa mi ọkọ mara ee. Bàdélé bá ń ká síwájú. Má jẹ́ sẹ́lámi sọ̀dọ̀ ìyá síwájú o. Mo ṣojú mi o. Jogbo iye èèyàn tòmí tọ́ ẹ sí à láyà lálùpọ̀lẹ̀ láti jọ. Mo ṣojú mi o èèyàn wa. Otu ato oluyan, otu ato olu, ọmọ otu ato oluyan, otu ato oluyan, ìyá ló ma bá pẹ́ ya, tó bá gbà. Olùdarí. Amẹ́jọ, bàbá ọ̀pẹ, bàbá ọ̀pẹ, lórí Yesu fún òun ọ̀lúbá. Ọba tèmi ọba tọ́lá wò kọ́ níwọ̀n ní tọ̀ ọ̀pọ̀ ọ̀tá. Ọmọ ojoojúmọ́ ẹnukú ọmọ Ṣìbàdàn o. Ó ká ẹnukú mọ́nu ìyá ọmọ Ṣìbàdàn. Ẹ̀fọ́ kò sọ́mu ní tọ̀hún ẹ̀fẹ̀. Àṣkárí àwọn olóyè tó yàgbá jagun ní ìbàdàn tó bá fi dé ìlú òṣèpọ̀ mú kí dáadáa. Ẹ̀fẹ̀ ọmọ òpèrè tó jẹ́ polisman sípàṣírí ẹ̀fẹ̀ ẹlòkúnlùkún mọ́nù sípàṣí dáwọ́ ní ìṣègùn òun òbórí ìbàdàn fihàn gbọ̀ngàn mọ́ sí nínú ìta. Ẹ̀fẹ̀ ọmọ àdúgbò ìhà. Àdúgbò yìí o. Olórí ilé ẹ̀fún mi, ẹ̀fẹ̀ mi o. Mo máa wọ bàbá ẹ̀, mo mọ ìyá tóbi, mo mọ ẹ̀gbọ́n ẹ̀, mo mọ àbúrò. Ní Kúmọ̀nù, ìlú ẹlọ́sìn ní Ìbàdàn, mo gbọ́ pé ní yé. Ó ṣèlú kí wọ́n mú ọmọ àdúgbò yìí o. Ọmọ àdúgbò yìí o. Ọ̀rẹ́ táwọn ọmọ ti bọ́ sí ìgbà o. Ẹlẹ́dá mi dágún ọjọ́ ìyọ̀dẹ̀ mọ́ láwọ́. Láyé ọjọ́ sí. Wọ́n máa ń pọnmọ kóró lóra sọ. Bíge láyé gbàùn. Àlájì bíke náà rè. Dáwọ́ ni bíke. Ẹ ti náwó ẹ tó iná bá wà nínú ẹ̀jẹ̀. Bó bá níbi tó yin lẹ́nu ọjọ́ bá ní ó máa náwó. Kò ní tẹ́ lọ́rùn bíke. Bíke àlájì. Bọ́dà mi ni bíke.
bike bike ebada ebada enyo mo pe ma ni esimu la ba ubi ta ma so pe le yesimu to je mo pe to buru sapo o ta wa lu ku ti won feran even ni pe to ba je mo pe mama lowo ko mama right I want you iyan ni la fe se ta le pe yi to ba si je mo iko ni gboro mama lowo ko fa won ti e ba ni osu ni gboro o ti wa lo kese o ti wa lenu won ti mo awon ti e lo mama fi pa omo pe o fe be iyan ni wa number 2 omo pe o ti won fe ran to ba ti be se si waju to ba ye pe e lo le gbogbo e lo le ona lebu to ba ti fo le ba be ni osu mu ma da je won fe be omo pe to ba ti be se si waju Ba lo jalo to ba jalo to ba robu to ba jo mo ipo awon lepa won ni fero e o mo se bi ke ya ba jara ko mo pere ni e wa siri e ni ba to ma je pe won ja won fo se e le ba be sugo ko so pe won robu won jalo won lo fo le asire ni ba o e ba ta o e ma pa mo esi be yan ko le bi wa la yan omo ko ki so mo le yesu mu wo du dede so gaja omo le ni e o sugo bo te o gba jata oro lati lati bo mo ra te ba so lori te ba so lori re bi wa e ma lo daruko asire ni ba asi yan omo ọmọ kò fẹ́ràn lọ bí àṣírí o nọmba 4 wípé ọmọ pé ṣe bá ní rẹ̀sìrẹ́sì ó máa ń jẹlẹ̀ ní kíákíá ọmọ pé tí ó bá ní rẹ̀sìrẹ́sì ó máa ń jẹlẹ̀ ní kíákíá àṣírí wà wọ́n bù gbọ́n ni o àṣírí wa ń bo àṣírí ẹni bá ọmọ ni ó wà ń bo àṣírí ẹni nígbà kó ọmọ òṣèlú kan o.